Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Àpáta dé o, Olúwa ṣeun ayọ̀ fún mi, ọmọ àgbájé lèmi fẹ́ máa kí. Ọmọ àgbájé ọlọ́ọ̀rẹ́ ọ̀kẹ́ ọlọ́wọ́ òrékè lẹ́wà, ọmọbìnrin tó mọ́ lára tó nàró tó dúró re fún ọdún o. Òní lọ́dún rẹ, ọlọ́dún àmọ́ ọmọdún rẹ, lọ́dún oyin mọ tiẹ̀ ní afárá ejò lámọ tiẹ̀ ní ọ̀pọ̀. Happy birthday to you o. Ọmọ Igbara odò, ọmọ ẹlẹ́yẹ kìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dọ́nà Igbara odò. Ìwọ lọmọ onígbẹ̀yẹ láàrin sàjẹ́ o. Ìwọ lọmọ olóyọ̀rì gbẹ nílé ùlà. Bóyì bá gbẹ kàǹtì àṣẹjà omi. Ìwọ lọmọ elé, ìwọ lọmọ èkó elé òsinmi. Ìwọ lọmọ agẹṣin yúko. Ìwọ lọmọ èyí gbàmí àbágbàmí ìbímọdọ̀la, ọmọ agẹṣin yóko máa wọlé máa rà. Látọlé ìyá tó bí ọlọ́mọ, ìwọ lọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ìwọ lọmọ onífẹ́ àjíkí, ìwọ lọmọ àròkèròdò ọ̀nà àfin. Happy birthday to you o. Ọdọọdún ní sápó orúwé, ọdọọdún lèrò wá ń wà, ọdọọdún ló mọ̀ bẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ó sọdún èyí wàá ṣèmí ìsì. Bóyin bá ṣe tán yín agbéra, yóò padà sínú kókó ògì. Bá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán agbéra, ó tinú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán, mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti jáwọ́ gbogbo ilẹ̀ kílẹ̀. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.